I'm going to go to the hospital.
Thank you.
gbogbo awon adugbo nbe mi gbogbo awon ti ejo se nbe mi ya oro yin tope alhamdulillah nyin gba ta baba yin dupe tan a gbo ope nyin gba ta ba gbo ope tan a tun wa se ba yin sadua ore to bere yi olodun to demi yin ogun amen ya allah se mi yin ba wa gun olodun mode fo mo ke amen olodun mode fa lafi ara ke allah awon to wa duo ti yin yi olodun mode an iko kan won fara won ke amen ya allah olodun mode na fo mo ke amen ya allah jama ba yin dupe aba yin dupe bismillahir rahmanir rahim alhamdulillah alhamdulillah salamu wa barakatuh wa wa kan salamu wa barakatuh olorun ati o duro ko jo ba wa ni olorun jo ba na se le pe ati o ja se ti mi o wa wa o ha wa kan salamu olorun wo ma so gidi today e bi ju ko le ba toro fun باقي ولا صراط المستقيم ولا أي آمين صلى على سيدنا العظيم سبق لنا باقي ولا ولا على سيدنا محمد صلى الله عليه وسلم ولا آمين اللهم صل على محمد اللهم صل على بركه اللهم صل على محمد اللهم صل على محمد اللهم صل على محمد اللهم صل على ẹni ẹdín pàbó ló sì dágẹ alùwàlà tó bá ti bá tó rúkú tó kú ìṣọlẹ ọlọrun já yí wa ọdá ọlọrun já yí wa ọdá ọmọ wa tó rí pa yí wa ọdá mọ bọrùn wa jẹ ọmọ tó rí pa yí wa ọdá mọ bọrùn wa jẹ ọlọrun mọ tó rí bọrùn wa ọdá mọ bá yí wa jẹ gbogbo pé ìfà fẹ lọ 100 years 1000 years láyé yóò pè jọ kan gbogbo gbà tí yìí ó bá sùn ọlọrun ọjà sùn náà gbàrẹ jẹ àmì ọlọrun orílẹ̀-èdè ẹni sùn sùn mọjà sùn náà gbàrẹ jẹ mọjà sùn náà nira ọlọrun lè ṣòro fún yàn pé ah tí bá ti wà kú bẹ́ẹ̀ yẹ ọlọrun ṣòro bẹ́ẹ̀ fún wa ọlọrun aláha ọlá wàlá pàtà bẹ́tíwì ló máa rí bẹ́tíwì ló máa rí bẹ́tíwì ló máa rí.